Màá so briefly before we are going to the message. Bóyá ẹ̀rù mẹ́ta ló wà. That's a natural fear. Ẹ̀rù tá a bí gbogbo ènìyàn mọ́. Gbogbo ènìyàn ló ní natural fear. Kí dẹ̀ ni ẹ̀rù yẹn? Méjì ni ẹ̀rù yẹn. Ẹ̀rù ariwo àti ẹ̀rù kéèyàn má jábọ́. Tó bá ju ọmọ òkè sásìkìní aranjú bí ẹ̀ bóyá àwọn oníṣìkìní nígbà tí ìyá ò ní hàn padà. Hallelujah. And no matter how nettle someone is, tó bá kàn bu ariwo lójijì, àyàsìkìní àrẹ̀yìn alágàrà. So that's what we call natural fear. Natural fear. Now, ìkejì ó ní ẹ̀rù ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì fi yọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. So ìbẹ̀rù Ọlọ́run ní ò ní jẹ́ kí o wà ní chọ́ọ̀chì kí o máa pinging or kó máa browse. Hallelujah. Ìbẹ̀rù Ọlọ́run ní ò jẹ́ kí èèyàn receive call ní chọ́ọ̀tì tẹ́lẹ̀ ń gbọ́ mẹ́sẹ̀jì lọ́wọ́ kó dẹ̀ sẹ́yìn ẹdúpẹ́ jáde ọba àwọn bá ń sọ̀rọ̀ lọ́wọ́ ìbẹ̀rù Ọlọ́run. Ẹni pé problem yìí ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run lónìí mo mọ̀ wípé kò sí bí èèyàn ti lè kẹ́ wà níwájú governor or president kò wá receive call níwájú president kò ní wàá gbé. So ìyẹn túmọ̀ sí pé ẹni tí ò bá níbẹ̀rù Ọlọ́run ẹni bẹ́ẹ̀ sì kíni kò gbọ́n dàkejì ẹnìyẹn ìbẹ̀rù Ọlọ́run ní kíni orí ìpìlẹ̀ sọgbọ́n Bíbélì pé Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀ kí wọ́n sì kíni kò pa lọ́lọ́ náà ìkẹta tí à ń sọ̀rọ̀ lé lórí ní àṣálẹ̀ yìí ó ní ìbẹ̀rù láti ọ̀dọ̀ Èṣù. Mo sọ fún wọn pé last week yẹn pé ní upper week yẹn pé ìbẹ̀rù láti ọ̀dọ̀ Èṣù dẹ̀ rẹ́ mo sọ àwọn iṣẹ́ tí ìbẹ̀rù yẹn máa ń ṣe in fact mo sọ àwọn onírú tí ìbẹ̀rù yẹn máa ń ṣe ìtí ìbẹ̀rù tí yóò bá dì pẹ̀lú ẹ̀ nítorí lè kọ́ sínú ayé ènìyàn. In fact lára tí mo sọ tí ìbẹ̀rù máa ń ṣe ni pé Bíbélì sọ pé àwọn ojo àti àwọn oníyèméjì àti àwọn sọ wọn nípa àti ìpín wọn nínú ọ̀run àpáàdì kẹrù àmọ́ how dangerous the fear is. Mo dẹ̀ fi yọ ní last week ní upper week yẹn wípé Ọlọ́run tẹ́ bá ka Bíbélì dáadáa 365 times ní gbólóhùn ìwọ má ṣe bẹ̀rù ìwọ má ṣe fòyà ló farahàn nínú Bíbélì. A ní 365 days in a year. Olúwa dẹ̀ ṣe ìlérí 365 times nínú Bíbélì pé ìwọ má ṣe bẹ̀rù ìwọ má ṣe fòyà. Yẹn túmọ̀ sí pé tablet tó yẹ kí ọmọ Ọlọ́run kó máa lò ní ojoojúmọ́ orí ìwọ má ṣe bẹ̀rù ìwọ má ṣe fòyà. Hallelujah. Amen. So ní àṣálẹ́ yìí mo ní last week ní upper week yẹn mo lo Psalm 34. Psalm 34 verse 4 and 5. David wípé mo ké pe Olúwa ó sì gbóhùn mi ó sì gbà mí kúrò lọ́wọ́ gbogbo ìbẹ̀rù mi. Ó ní wọ́n wò ó ìmọ́lẹ̀ mọ́ wọn ojú kò sì tì wọ́n. That last upper week mo sọ fún ẹ pé psychologically wọ́n ní ìbẹ̀rù tó wà láyé there are 201 fears. Okòó ìgbà ọ̀lẹ́ kan ní ìbẹ̀rù tó wà láyé ẹlòmíì bẹ́ẹ̀ tó wà nínú oyún ó lè bẹ̀rù ọjọ́ delivery bóyá ẹni tí ò mo sísà kan kò tí ì má rí o ẹ̀rù ń bà pé tó ń bá má rí bóun ò ní lóyún ó ṣe ní mọ́ lóyún tó tí ì má rí bóun ò ní lóyún ẹlòmíì ẹ̀rù ọjọ́ iwájú ẹlòmíì ẹ̀rù ọ̀la sísà wa kan ọmọ ẹ̀ ò síkì o ó wà pé tọ́mọ bá kú bolo ń fẹ́ sísí ọmọ tí ò síkì tó ń rò pé tó bá kú bolo ń fẹ́ sísí ẹ̀ wọ́n nǹkan báyẹn ìbẹ̀rù rẹ̀ dáṣọ ọmọ rẹ̀ sọ ní ọba wípé ìbẹ̀rù máa ń kóyàn lẹ́rú ó máa ń dìyàn mẹ́rù ó máa ń jẹ́ kéèyàn ó rù bí ẹni tí ò jẹun ẹ̀mí kan ní ẹ̀mí ìbẹ̀rù ní àṣálẹ́ yìí mo ṣàpàdé lórí tí mo pè ní causes of fear and cure kí lóhun tó máa ń fa ìbẹ̀rù àti ọ̀nà àbáyọ pè nínú ìbẹ̀rù kí ni tó máa ń fa ìbẹ̀rù àti ọ̀nà àbáyọ pè nínú ìbẹ̀rù tẹ́bá kásápá Timothy 1:7 Bíbélì wípé Olúwa kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò sí ẹ̀mí ìfẹ́ àti agbára àti ọkàn tó yè koro. Olúwa kò fún ẹ̀mí ìbẹ̀rù bí kò sí ẹ̀mí ìfẹ́ àti agbára àti ọkàn tó yè koro. Tá bá ka Romans chapter 5 verse 16 Romans 8:16 sorry Romans 8:16 tí ẹ bá wò láti ọgbà Édẹ́nì Ọlọ́run kò dá èèyàn pẹ̀lú ìbẹ̀rù. Ẹ máa rí pé Bíbélì sọ pé ní ìtura ọjọ́ Ádámù yóò wá bá àbí Ọlọ́run yóò wá bá Ádámù wọ́n á jọ sọ̀rọ̀ kò sẹ́ni máa gbèrè rìrì níwájú Ọlọ́run dá èèyàn pẹ̀lú ìbẹ̀rù. In fact rẹ níbi tí Ọlọ́run dá ènìyàn kò dá ká bẹ̀rù áńgẹ́lì gan kò dá ká bẹ̀rù áńgẹ́lì. Tẹ́ bá ka ìwé Ìfihàn 19 verse 10 nígbà tí áńgẹ́lì kan lọ wá fara Jòhánù fẹ́ mọ kúnlẹ̀ ó ní kó mọ kúnlẹ̀ Jòhánù sọ fún áńgẹ́lì sọ fún Jòhánù pé kó mọ kúnlẹ̀ ó ní pé ìránṣẹ́ rẹ gbẹ̀rù ẹ lòún ṣe áńgẹ́lì a ò nílò ká mọ gbẹ̀rìrì wájú áńgẹ́lì ìránṣẹ́ ni áńgẹ́lì jẹ́ fún àwọn àjogún ìgbàlà. Ìdájọ́ Ọlọ́run dá ènìyàn Bíbélì sọ pé pẹ̀tọ́ Ọlọ́run dá ènìyàn kìnìún wà ń bẹ ìdó wà ń bẹ everything rẹ wọn ò lè pa ènìyàn lára. Èmi mọ̀ yẹ pé kádàmù tó ṣubú a máa fi irúgbìn kìnìún ṣeré pé báwo dẹ ni a fi bí abíyẹ ṣeré a tún mú ejò lórí a tún fi ẹnu ẹ̀ ṣeré bákan rẹ ṣùgbọ́n ní kété Bíbélì fi yá Genesis chapter 3 yẹn ní kété tí Ádámù tó ṣe kíni tó
tó ṣẹ̀ tó ṣubú náà ọgbẹ́ Édẹ́nì ìdààmú wọnú ayé, ìbẹ̀rù bẹ̀rẹ̀. Bíbélì sọ wípé nígbà tó sọ pé Ádámù bọ́lá wà ó lu olówó ṣe kíni, mo gbóhùn rẹ ẹ̀rù ṣe kíni, ẹ̀rù sì bà mí. So ìtọ́kọ̀sí ẹ̀rù àkọ́kọ́ nínú Bíbélì ó ní ẹ̀rù àbí ó ní ẹ̀ṣẹ̀. ẹ sọ pé ẹ̀ṣẹ̀. Bíbélì sọ nínú Òwe 29, ẹ bá mi sí Bible, though we are not in Bible study, it's a prayer meeting, but because láti òní yìí lọ ẹ̀yin tó pẹ́ tí náà bàbá ti múná lọ báyìí àti dìde lórí bẹ́ẹ̀dì lọ́tọ̀, àwọn ọmọ kékeré kan bẹ́ẹ̀ pẹ́ tí náà bàbá ti múná lọ tọmọ mi fi ń tọ̀ sórí bẹ́ẹ̀dì nìyá lónìí, hallelujah, wọn rojú àti tọ̀ pé amen. ẹ̀ṣẹ̀ Deuteronomy 28 verse 1 àbí no Deuteronomy kọ́ ìwé Òwe 28 verse 1 Bíbélì sọ wípé ẹlẹ́ṣẹ̀ yóò ṣe kíni, yóò sá nígbà tí ẹnìkan kò lè, ṣùgbọ́n lódodo yóò ṣe kíni, yóò láyà bí kìnìún. ẹlẹ́ṣẹ̀ yóò sá nígbà tí ẹnìkan yóò ṣe kíni, tẹnìkan ò lè, ṣùgbọ́n lódodo yóò ṣe kíni, yóò láyà bí kìnìún. sẹ́rí ara tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe nìyí, sẹ́rí ẹ̀ṣẹ̀ ó máa affect ayé ènìyàn. ẹ̀ṣẹ̀ ó máa ń jẹ́ kí èèyàn máa expect ibi fún rẹ̀. ẹ̀ṣẹ̀ sí kíni, ó máa ń jẹ́ kí ọmọ expect ibi fún rẹ̀. gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀. ìjà mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ọgbà kan wà tó yí àwọn ọmọ Ọlọ́run ká, tó jẹ́ pé tí a bá mọ tí Ọlọ́run jẹ́ dàtẹ̀mọ́ ẹ̀tọ́ wa nínú Ọlọ́run, èso nílò ìfọwọ́kàn wa. Bíbélì sọ pé olódodo yóò ní àyà bí kìnìún. nígbà tí Genesis chapter 6 bàtà ọmọ Israẹli tó ti wọ ọdún Jẹ́ríkò lùtẹ̀ tán, ibì kan wà tí áńgẹ́lì kan, Joshua pàdé áńgẹ́lì yẹn, ó bi áńgẹ́lì yẹn pé say are you for us or are you against us? ó challenge áńgẹ́lì, ó ní are you for us or you are against us? áńgẹ́lì yẹn dá Joshua lóhùn, ó ní pé I'm the prince of the host of Israel, ó ní olórí ogun Israeli. Someone challenge angel. So agbọ́dọ̀ sáfẹ́sì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ ni a fi ìṣẹ́ fún. ẹ̀ṣẹ̀ máa ń jẹ́ kí ìgboyà yẹn nínú Ọlọ́run ó máa ń paralyze. Bíbélì sọ nínú ìwé Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ kẹjọ, Bíbélì pé ń ta àti ipò Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. No 1 John 5:18 Bíbélì pé ń ta àti ipò Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀ kí ẹni búburú ni má bàa fọwọ́ kàn. ẹni tá a ti pọ̀ lọ́run bí kì í dẹ́ṣẹ̀ kí ẹni búburú ọbẹ̀ fọ́ kan. 1 John 3:8 Bíbélì pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ títí kíni, títí èṣù ni. So ẹ̀ṣẹ̀ kì í jẹ́ kí èèyàn bá kún fún ẹ̀mí mọ́jú bẹ́ẹ̀ lọ tí wọ́n bá ń gbégbé ayé ẹ̀ṣẹ̀ kó mọ̀ fèdè fàtò rí ọ̀la tí wọ́n ń gbégbé ayé ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ máa ń jí ìgboyà èèyàn nínú Ọlọ́run. Amen. Praise the Lord. Now ìkejì tó máa ń fa ìbẹ̀rù ó ní òpè, ó máa ń fa ìbẹ̀rù. Ǹjẹ́ pé problem tí ó wá wọ́pọ̀ nínú ìjọ Ọlọ́run nìyí, àwọn tó wà nínú ayé ẹ̀ṣẹ̀ ní problem wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ìjọba pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ayé. ẹnìkan sọ̀rọ̀ kan fún mi ní òní, I believe that church, they are living church. Woman yìí ó wá share pẹ̀lú mi wípé wọ́n ní pé in the next 3 months pé àìsàn kan tó ń bọ̀ nínú ayé tí ó lè ju Ebola lọ pé gbogbo wà nínú àwẹ̀ àtàdúrà. ó sọ fún mi sọ òkè ní bá tó fún ara church mi sọ fún yín kẹ́rù lè bá ọmọ bá yín mo kàn wá rẹ́rìn player. Reason why I refer is this, nítòótọ́ àdúrà mo pé kẹ́mẹ́kẹ́rẹ́ pé level tí a wà nínú Ọlọ́run, tí ẹ bá mọ level tẹ wà nínú Ọlọ́run, ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ayé kò yẹ kó ṣe yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. ìjàmọ̀ wípé wàhálà tí Jóòbù ní òní wípé ohun kan wà tí Sátánì mọ̀ nípa Jóòbù tí Jóòbù mọ̀ ń parẹ́. sẹ́rí ìdílé yìí àdúrà ẹ̀rù àti àníyàn ó burú jù kí ọmọ gbàdúrà rárá lọ. ǹjẹ́ pé èèyàn lè pray ara into trouble tí yóò gbàdúrà rẹ̀ ìwọ̀nù ìṣòro. ẹ
ẹ̀ka ìwé Jóòbù náà, Job chapter 3 25-26 yẹn, Bíbélì yìí pé Jóòbù wípé ẹ̀rù ohun tí mo bà náà ló dé bá mi yìí, ó lé mi ò dákẹ́, èmi ò sì sinmi, síbẹ̀ ìyọnu dé. Jóòbù sì lọ orí òkè, ojoojúmọ́ lọ sutura rí, lọ rẹ́bọ, àmọ̀ bóyá kíkẹ́ ti ṣe kíni kan, bóyá kẹ́mi ṣe gbẹ́wò, bóyá kúrẹ́, ó ń rúbọ, síbẹ̀ ohun tó bẹ̀rù ṣe kíni ó dé bá. Ohun tí mo fi kéèkì sọ láyé Jóòbù ní pé nígbà tí Olúwa bí Sátánì pé sún àkíyèsí Jóòbù ránṣẹ́ mi wípé kò sí ẹnìkejì ẹ̀ láyé, Jóòbù sọ bí Sátánì dọ́là náà pé Jóòbù ẹ̀bẹ̀ rẹ lásán bí wọ́n kọ́ ti sí ọgbà yìí ká yí ilé ẹ̀ka ó sì ti bùkún sí ọwọ́ ẹ̀. Nítorí àmọ́ pé Jóòbù ọmọ ikú ọgbà kẹ̀kẹ́ wà tó yí òun ká. Ká ní Jóòbù ó ní ìfi ohun tó jẹ́ nínú Ọlọ́run àti tí Ọlọ́run jẹ́ nínú ayé Jóòbù ni àdúrà Jóòbù, àdúrà ọpọlọ ẹ̀kọ́ pọ̀ jù. Olúwa mo dúpẹ́ lórí ayé Emmanuel, lórí ayé Evelyn, lórí ayé Goodness, lórí ayé Mercy, àdúrà pẹ́ ẹ̀kọ́ pọ̀. Ẹgbọ́ gbọ́dọ̀ yí dáadáa, ìyà tí àìní ìmọ̀ fi ń jẹ́ èèyàn ojú tí ẹ̀mí àìmọ̀ fi ń jẹ́ èèyàn lọ. Ìjọba yìí pé ní kété tí a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, a ti di ikọ̀ ọba ọ̀run, we are ambassador of God, of Christ. Tí orílẹ̀-èdè kan bá dẹ̀ ní ambassador, fún àpẹẹrẹ àwọn Amẹ́ríkà wọ́n ní ambassador Nàìjíríà, ambassador Nàìjíríà dẹ̀rẹ̀ bó ti wà ní Nàìjíríà èrè ò gbọ́dọ̀ rìn, mímí ò gbọ́dọ̀ mí. Torí ohun tó bá ṣe ambassador ẹni tó jẹ́ aṣojú àwọn Amẹ́ríkà ní Nàìjíríà, ohun tó bá ṣe àwọn Amẹ́ríkà ló ṣe. Hallelujah, amen. Sẹ́rí ohun tí ẹ bá mọ̀ tí àwọn tó bá yí yí kò bá mọ̀ á jẹ́ kẹ́ jọba lórí wọn. Ohun tí ẹ bá mọ̀ tí àwọn tó bá yí yí kò bá mọ̀ á jẹ́ kẹ́ jọba lórí wọn. Sẹ́rí nínú ìjọba Ọlọ́run tí a wà yìí, a nílò ìmọ̀. Jésù sọ wípé wá sí ọ̀dọ̀ mi gbogbo èyí tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù rúwẹ lọ́lọ́rí, ó lé mẹ́sì kíni èmi ó sì fi ìsinmi fún ọkàn yín. Òun ní pé ẹ wá sí apá ìtẹ̀sẹ̀ mi kí wọ́n máa kẹ́kọ̀ọ́. Isaiah 5:13 Bíbélì wípé àwọn èèyàn mi lọ sínú ìgbèkùn nítorí mọ̀ sí kíni wọn ò ní ìmọ̀. Hosea 4:6 ó ní pé àwọn èèyàn mi ń ṣègbé nítorí mọ̀ sí kíni wọn ò ní ìmọ̀. Hallelujah, hallelujah. Ẹgbọ́gbọ́ náà yìí ní àṣálẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ní kété tí o bá ti jẹ́wọ́ Jésù lọ́wọ́ àti Olùgbàlà, at least áńgẹ́lì méjì wà pẹ̀lú yín. Ẹ sọ pé at least áńgẹ́lì méjì wà pẹ̀lú mi. I'm telling you, ẹ mọ̀ orúkọ àwọn áńgẹ́lì yẹn, Goodness and Mercy lórúkọ wọn. Nígbà tí Olúwa dá Dáfídì lórí, Olúwa wá sí lójú, ó wá rí ọkùnrin kan tó dúró sápá ọ̀tún, ìkẹ́ tó dúró sápá òsì, ó ní wáò, ní tòótọ́ ire àti kíni, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. You are never alone. Genesis àbí Psalm 34:7 Bíbélì wípé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù ẹ̀ka láti ṣe kíni, láti gbà wọ́n. Màá tètè wá ní sọ́tẹ̀ lórí bẹ́ẹ̀ àti lè fi áńgẹ́lì wá sí ìṣe. Gbogbo ọmọ Ọlọ́run pátá ló ní áńgẹ́lì. In fact àwọn ọmọ kékèké yìí áńgẹ́lì wọ́n sharp bàjẹ́. Bíbélì sọ pé áńgẹ́lì àwọn ọmọ kékèké kíni wọ́n ń wojú bàbá nígbà gbogbo. You have an angel, I have an angel. Mo ti ní ìrí this ministry of angel very well. So ọ̀pẹ ọmọ ń jẹ́ kí èèyàn bẹ̀rù. Can't you imagine kéèyàn gbé ìbọn AK-47 dání kí ni wọ́n wá mọ lé káàkiri kó ọmọ sákàkiri ẹ̀dàkọ̀ ẹgbà mi ẹ̀dàkọ̀ ẹgbà mi ẹ̀dàkọ̀ ẹgbà mi. Exactly ọmọ Ọlọ́run tó bá ń bẹ̀rù èṣù. This ministry is deliverance ministry. We are involved in deliverance to any length. Even we don't involve in deliverance alone, we train people for deliverance. But this kind of deliverance we are operating here is not deliverance ká gbé èṣù lékè. Ọmọ Ọlọ́run àwọn àti Sátánì à ń sí ní level kan náà. Bíbélì wípé títóbi ni ẹni tó ṣe kiri tó ń gbé inú wa ju ẹni tó ń gbé inú ayé lọ. Ọ̀pẹ ọmọ mú ìbẹ̀rù wá. Ẹ wo táì tí àwọn ogun kan wá láti wá bá Èlíṣà jà. Wọ́n ti gbọ́ wípé tí wọ́n bá ti ń plan kankan láti wá jagun ní Ísírẹ́lì, ẹnìkan wà tó ń tú àṣírí. Wọ́n wá ní pé olórogún ẹ̀ wọ́n pẹ́ ta ni nínú ẹ̀yin ọmọ ẹ̀ tó ń tú àṣírí.